No. Okunomo iya yi Kayode omo to gba yi Happy birthday Jemi O ma pe laye o ye Kayode seyan ati to e wo Amadun to ni o Ibi ton tin na o laye o ni ba won nora Eni ti o ma kiri wa Kayode Logun yan e kere Eni ba mo bi o ti bere Akugbe gba ope o Ibi oni ya le re o Arun oni se taya tomo Ase yi samodun Happy birthday to you yeah. Kenny lo ni nki e Bisi Manuel lo npede